Let's go. Eléyìí tá a gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí náà ni orin ti Aja Mainot Taylor. Ó lágbára jù. Bá a ṣe ń jẹ̀gbádùn ẹ̀ lọ́wọ́lọ́wọ́ mò ń rán wa létí pé orí ètò náà láṣẹ wa. Ojúmọ́ aláàárọ̀ náà ni láti fàájì 106.5 FM. Aja Mainot Taylor Ọlá Arẹwà tí wọ́n pè ní ó já sọ́pẹ́. Ó ti já sọ́pẹ́ fún gbogbo wa. Nítorí pé kí ni oṣù Ramadan náà ló ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jẹ́ ká máa lọ sí abala ti ìṣẹ́jú kan níbi tí ẹ ti máa ní àǹfààní láti pè wọlé. Dáàdọ́ máa tàkùrọ̀sọ láàrin ìṣẹ́jú kan ṣopéré. Má sọ bẹ́ẹ̀ ni má sọ bẹ́ẹ̀ kò mọ́ra ro má fún mi lésì kan náà lẹ́ẹ̀mejì. Ìyẹn ni phase one phase two náà ni pé ohun tí a bá ti bèrè lọ́wọ́ ti ń kí ìdáhùn yín kó máa dún bí ìbéèrè. Phase three náà ni pé ká fún yín ní lẹ́tà alphabet mọ́tẹ́ máa fi dárúkọ àwọn nǹkan mẹ́fà tí ò nira. Níbo ni lẹ́tà yẹn ló máa dúró sí ṣóun ló máa bẹ̀rẹ̀ ni àbá yẹn ló máa wà bóun ló máa parí ẹ̀ nígbà tí ẹ bá pè wọlé a sọ fún yín. Phase four tá a bá láǹfààní láti débẹ̀ olórin ilé bá fẹ́ràn lè máa sọ fún wa àwa máa play àwọn orin ẹ̀kan tẹ́yìn náà tẹ máa wá kọ́ fún wa nígbà tá a bá pọ̀ sẹ̀ fún ìṣẹ́jú kan ṣo péré tẹ bá ti rí kọ kétò kó máa tẹ̀síwájú náà ni. All right, 08092221065 08094441065 08092221065 08094441065 A máa split nọ́mbà yẹn láàárọ̀ yìí dayọ̀. Ẹ jẹ́ ká split nọ́mbà yẹn láàárọ̀ yìí. Ṣé rí 222 yẹn? Ẹ máa fi bá mi mú gbogbo cost tó bá ti wá láti Èkó. Any call from outside Lagos, ẹ jàdánù. Ẹ jàdánù. Àwọn tí wọ́n bá fẹ́ call outside Lagos kí wọ́n lo 444. Ẹni tó bá fẹ́ call from outside Lagos, use 08094441065. Àwọn tó bá fẹ́ call from inside Lagos, 08092221065. 222 is for Lagos. Anybody from outside Lagos, don't call 222. Oya táwọn àbẹ̀ ká mú pápá àpá ẹ̀ ló ẹ̀ káàárọ̀. Hello? Hello? Ẹ káàárọ̀ orúkọ ti ní? Láti bọ́ la ṣe ń pè wá? Ṣé 222 náà pè sí àbí 444? Ó dá yín lójú. Oya ṣé kí ìṣẹ́jú kan ń bẹ̀rẹ̀ phase one lẹ́wọlé sí ṣọ́ọ̀tì yásà? Kí láti pé orúkọ yín lẹ́ẹ̀kan sí? Irú iṣẹ́ wo gangan lẹ̀ ń ṣe sà? Kí láti pé? Civil servant ní ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni ìyẹn náà ni mò ń retí pé kí ẹ sọ. Kò dẹ̀ yẹ kẹ́ ẹ sọ nítorí pé phase one lẹwà. Má sọ bẹ́ẹ̀ ni má sọ bẹ́ẹ̀ kọ́ mọ́wàá ara ro mẹ́kùnmú lé sùkàn náà lẹ́ẹ̀mejì. A ti kà á mọ́ èèwọ̀ tí ó wà nílẹ̀. Phase two la wọlé sí i. Mo ní ìrètí pé 222 lẹni tí ó pè ni ó wọlé sí. Ẹ̀ ló ta wà ń bẹ̀? Lórí 222. Ẹ padà lọ sí 444. 222 is for Lagos callers only. Ẹ ló ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ orúkọ ti yín. Látàlágbàdo àgbàdo Togun State lórí kí lẹ wọlé sí yẹn lórí nọmbà lẹ wọlé sí 444. Ok, since ẹ bá gbàdo Togun State ni ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ fún yín. Phase two lẹ wọlé sí má níta bá ti bèrè lọ́wọ́ yẹn jẹ́ kí ìdáhùn yín kó máa dún bí ìbéèrè ṣòye yín sà. Ṣó ti yá? Kí ìṣẹ́jú kan yín bẹ̀rẹ̀? Ẹ̀rọ mi létí orúkọ yín? Ṣé mo ṣe bèrè yẹn ò dání? Ta ló ń bá yín sọ̀rọ̀ báyé gbẹgẹ́? Ló bá tán. Ẹ lè fi jára yín. Wọ́n fẹ́ tì mí sí rìn. Ó backfire. Ẹ ló ta wà ń bẹ̀ phase three. Ẹ káàárọ̀ orúkọ ti yín. Káàdì láti jẹgun lórí 222. Ok, ẹ káàbọ̀ sórí ètò. Phase three lẹ wọlé sí a máa fún yín lẹ́tà alphabet kan tẹ́ máa fi dárúkọ àwọn nǹkan mẹ́fà tí ò nira rárá. Ṣé ẹ ti rẹ́dì sà? Ok, a fún yín ní lẹ́tà tá a mọ̀ sí lẹ́tà ẹ́mú. Ẹ́mú ni àwọn òyìnbó ń pè é, mí ni Yorùbá ń pè é. Ṣé ẹ ti dá lẹ́tà yẹn mọ̀? Ẹ ti dààmú dáadáa.
ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ àwọn nǹkan mẹ́fà tẹ máa dárúkọ fún wa yìí. Ẹ fi dárúkọ ìlú kan Nàìjíríà tó gbajúmọ̀ dáadáa. Maiduguri. Bóyá ẹ fi dárúkọ èèyàn kan tó jẹ́ ọmọ Yorùbá, orúkọ Yorùbá pọ́nbélé, orúkọ Yorùbá pọ́nbélé. Ok, ẹ fi dárúkọ nǹkan tá a máa ń jẹ kan. Mọ̀ín-mọ̀ín, ẹ fi dárúkọ ẹranko kan. Ìyẹn ló rọ̀ jù. Kí ẹ pè? Hello? Mi ń gbọ́ yín ó yà, àṣìṣe tí kan yẹn ń lọ. Kí ẹ pè? Látàárọ̀. Bóyá ẹbí dárúkọ nǹkan tá a máa ń jẹ kan. Ok, a ti dárúkọ. Ẹbí dárúkọ nǹkan tá a máa ń lò kan. Mi ń bọ́ yín o. Anything tó jẹ́ nǹkan tí èèyàn lè lò. Ìṣẹ́jú kan yín kásẹ̀ ńlẹ̀ o. Ìṣẹ́jú kan yín kásẹ̀ ńlẹ̀. Èyí tó rọ̀ dáadáa, mo fún yín lẹ́tà tó rọ̀ jù láyé. Hello, táwọn à ń bẹ̀ phase 4. Káka ńlẹ̀ ká lè tẹ̀síwájú. Hello. Ẹ káàárọ̀ mà, orúkọ ti yín mà. Láti Sango. Lórí 444. Ẹ káàbọ̀ sórí ètò. Phase 4 lẹ wọlé sí olórin wọlé yín fẹ́ràn wà. Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí náà ni. Peter bá mi wá Tọ́pẹ́ Àlàbí. Ti instrumental tó ti intro ẹ̀ tí ò gùn rárá rárá. Kábàá lè gbọ́ ohun. Kí lẹ ti pé orúkọ yín mà? Kábàá lè gbọ́ bí ohun àti Olúwa tó sì bó ṣe dùn tó. Mo láti kọ Tọ́pẹ́ Àlàbí. Ṣé ẹ ti ń gbọ́? Bóyá bá mi pọ̀ ṣe káwọn wá kọ síwájú fún wa láàrin ìṣẹ́jú kan ṣo pé. Àwa ń gbọ́ yín ìṣẹ́jú kan lẹ́sí. Mélòó lẹ ti kọ nínú ìṣẹ́jú kan tẹ́ ti yá dákẹ́? Mo tẹ̀ láì bẹ́ ṣe confess yẹn. Nítorí ijọ́ mi, hello ma. Màá fi orin yẹn lẹ̀ fún yín kínkínní. Nítorí ijọ́ mi, tó àti bá pè wọlé, ẹ̀ tún láǹfààní láti lè kọ́ síwájú sí fún wa, ṣé gbọ́? Ẹ ṣeun. Yes, sir. Peter. Our next music is on CD. How's the QS? Bẹ́ẹ̀ track one. Bóyá máa bọ̀ ká kúrò lórí Tọ́pẹ́ Àlàbí yẹn. So, òun náà ni ẹ́ bí a ṣe ń bá ètò bọ̀, ojúmọ̀ aláàrọ̀ náà ni láti fàájì 106.5 FM. Ẹ ti mọ̀ yìí pé fìkanràn kan ní gbogbo abala tó wà lórí ètò yìí. Ààrẹ ní fẹ́ fìkankan da yín lágara. Ẹ jẹ́ ń ṣe báyìí. Olórin kan ló tún torin iṣẹ́ lẹ̀ báyìí. Láti yan yan ìlú Ìbàdàn, ẹ̀yẹ́ máa wò pé kí ló ṣe mí ṣe Ìbàdàn lé àárọ̀ yìí. Èwo gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ìyá Súnà ọmọ Ìbàdàn ni wọ́n. Ń bá lọ Ìbàdàn lọ kó lórin wá láàárọ̀ yìí. Kò pọ̀ jù náà. Evangelist Jumoke Adeyemi, wọ́n pèlè ní àkókò mi rèé. This is my time. Evangelist Jumoke Adeyemi. Sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà o, ṣùgbọ́n Ọlọ́run tún fún wọn náà ní ẹ̀bùn orin. Ẹ jẹ́ àgbọ̀ wọn láti yan yan Ìbàdàn. Louder!
wale me mi record wale me post. Peter, get ready with our commercial. So, louder. Let's go. Asekabiesi fo lohun ba. Eyan ti a na ni Evangelist Jumoke Adeyemi eyan ti a ni nti Ibadan. Awon ni won gbele jare ti won so pe akoko mi re, akoko gbogbo wa na re. It's our time to shine. Bi o se jai pe lori eto ojumo ala lati faaji 106.5 FM. It's our time to reign. Okay. Life, Elijah, no. I love the city. I want to see you. I'm my baby. I want to bala. Oh, she cool. Ti alo. Bin bati dan do dre. Baba ti nde. Ta ti nlamba. Ta ti nde bai. Kama. Lo si abala ti show damo. No, ni. Baba shen lo si abala ti show damo. La ma ti shete yon wa. Baba shen ti shete yon wa. La wala le mi no. No, tu wale. E ti ma. Ipe ta wala le mi bati wale. Ah. Ko le she. Ki nga kon kuma. Bogo lo do ti won. Si mwa kuto li ba enko. Mumbo. No, e jen shen. Nune de shibi. Kale mate siwaju lori eto mbo.